Òyà ẹ̀jẹ̀ lọ káyọ̀ ọlọ́fin ọlọ́jọ́ bí òní. Mọ̀mísí Adéyẹmí ọ̀rẹ́ mi. Mọ̀mísí Tọ̀hí ọmọ ńlá. Látìfàtù ní ìjẹ́ o. Olúwafúnmiláyọ̀ aya ọlọ́fin. Mọ̀ wọlé mọ̀ rọra mọ̀ wọlé mọ̀ gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àròdúnjọdún ní ìsàwọ̀ àròdúnjọdún. Àròsùjòsù ní ìsàwọ̀ lóde àròsùjòsù. Bọ́dún bá kọ̀dún pèrègùn amáwòjútù wálé ayé. Láṣẹ Ọlọ́run ọba Olúwafúnmiláyọ̀ ọdọọdún ló mọ̀yọ́ tuntun. Kò ní sún ọbẹ̀ sí ni kò ní rẹ̀ ọ́. Ọmọ aráyé ò ní pọmọ mọ́ ọ lọ́wọ́ ìwọ ló jèrè àwọn ọmọ rẹ. Látòní lọ àárín owó àárín ọlá àárín ọmọ ló mọ̀ wá o lágbára òrìṣà òkè. Olúwafúnmiláyọ̀ ọmọ géètù eréyùn ọmọ eréyùn lásẹ̀sọ̀ ọmọ akétọ̀ tán kérara ní gbó kẹrù kó para ọ̀nà ọmọ aṣàlẹ̀ jẹ́jẹ́jẹ́ bí ẹni tí òróbìnrin rí mọ̀ wò lẹ̀ mọ́ rárá ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ sáyé ní pórígì ẹsẹ̀ ọmọ dúdú lè mọ bẹ́ẹ̀ ṣe pupa tó mọ bẹ́ẹ̀ ṣe ó kúkú sílé ó ti rà jù. Ebi wọn lọmọ iṣu bẹ́ẹ̀ lé kò sọ́bẹ̀ ọ̀bẹ tí ń bẹ́ẹ̀ lé àbọ̀tán ní ọmọ adélé tèjìtèjì. Aya wọn ní ẹ̀gbẹ́ alárọ̀ ògùn mọ́dẹ̀dẹ̀ nílé ọlọ́fin àwọn lọmọ ọlọ́fin ìjàgbé ọ̀sà ọmọ onígi mẹ́ta ní òréré ìbẹ̀jú. Ẹ̀kíní sowó èkejì ń soyún ẹlẹ́kẹta ní sọ aláàrí bàbá sọmọ wo lẹ mọ́ rárá. Happy birthday to you o. Ó sọdún èyí láṣọ Ọlọ́run ọba ó sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Lórí ọdọọdún ní irú mọ́ ń sogún ìrókò àsìmọ́ sọ́dún abiyaya ní ìsọ àádọ́ta. Orí ojú pẹ́ láyé kó dára lẹ́wà bí Ọ̀ṣun Ajímọ̀kò ń dẹ̀bi èrò.